Àwọn orúkọ oyè ọba àti ìlú wọn. Ọ̀ọ̀ni ni à ń pe ọba Ilé-Ifẹ̀. Aláàfin ni orúkọ oyè ọba Ọ̀yọ́. Ewí ni à ń pe ọba Adó-Èkìtì. Òsémàwé ni ọba Òǹdó. Tìmì ni orúkọ oyè ọba Ẹdẹ. Ògìyán ni ọba Èjìgbò. Àyàndùrẹ ni à ń pe ọba Ìkòròdú. Afínbíọ̀kín ni ọba Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Orímọlúsì ni à ń pe ọba Ìjẹ̀bú-Igbó. Àjàlọ́run ni à ń pe oyè ọba Ìjẹ̀bú-Ifẹ̀. Àwùjalẹ̀ ni à ń pe ọba Ìjẹ̀bú-Òde. Àkárìgbò ni ọba Ìjẹ̀bú-Rẹ́mọ. Kí ni orúkọ oyè ọba ìlú tìrẹ? Ẹ darapọ̀ mọ́ wa ní Akọ́mọlédè Àgbáyé fún ojúlówó ẹ̀kọ́ èdè Yorùbá tó péye.